came from heaven to earth to show the way from the earth to the cross. My debt being paid from the cross to the grave, from the grave to the sky. Lord, I lift your name on high. All glory be to the Lord, the Most High. The Lord Jesus that seated upon the circle of the earth. I bless the name of the Lord for keeping you and me alive. He counted us worthy to be among the living today. All glory be to his name. We lift him up. We appreciate his name. Thank you, Lord Jesus. You are welcome to Harvesters Radio. This is a telecast of the Harvesters of Christ International Church. This is where we preach the true message of God. This is a channel of a church that is based on apostolic mandate. Ilé-iṣẹ́ ìránṣẹ́ ìjọ olùkórè ìkẹyìn ayé ó ní àwa ní ọ̀sán yìí, ó ní àwa ní àkókò yìí. Níbẹ̀ ni mo dẹ̀ ti ń kí yín káàbọ̀ sí ojú ìwòran yìí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ka yín yẹn tó ka èmi náà yẹ. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wo channel yìí tí ẹ̀ dẹ̀ ń bá wa subscribe ní gbogbo ìgbà. Níbí yìí la ti máa ń tú ọ̀rọ̀ Ọlọ́run palẹ̀ ní yékéyéké ní ọ̀sọ̀ọ̀sẹ̀ ní gbogbo ọjọ́ Sunday báyìí. Òǹdè ni a máa ń wá sí ojú ìwòran yìí láti jọ sọ̀rọ̀ Ọlọ́run papọ̀. Kó tó di bá sọ̀rọ̀ Ọlọ́run ẹ jẹ́ a jọ gbàdúrà. Orúkọ Jésù, Bàbá Gbénga láti pàṣẹ Jésù Olúwa, àdárí ògo àti ọlá àti ìyè padà sọ́dọ̀ yín torí pé ẹ̀yin lẹ́ni fún ojú rere tí a rí gbà. Ọlọ́run ẹ gbà ọpẹ́ wa. Gbogbo etí tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí tó dẹ̀ ń wò mí, mo gbàdúrà fún yín lórúkọ Olúwa wípé ẹ ò ní sọ ìjọba Ọlọ́run nù. Ètò Ọlọ́run fún ayé yín kò ní yẹ̀. Oore gbogbo tó wà lóòkan ìyà Ọlọ́run fún ayé yín lórúkọ Jésù ẹ ní pàdánù kankan níbẹ̀. Ẹ ò rí ojú rere gbà. Olúwa láti pàṣẹ ọ̀rọ̀ náà ẹ tan ìmọ́lẹ̀ ńlá. Ó ti rí bẹ́ẹ̀. In Jesus' mighty name we pray. Amen. Once again, my name is Pastor Elijah Adewale Adeiwa, the head pastor of Harvesters of Christ International Church tó wà ní ìlú Ìbàdàn. I'm the presiding pastor of Kingdom Harvester Christian Ministry. You are welcome to this telecast. Today, we want to share the word of God. A fẹ́ lọ nínú ọ̀rọ̀ Ọlọ́run ní ọ̀sán yìí. Ṣé rí telecast yìí tẹ́ bá ti wò tán ẹ bá mi share ẹ̀ pẹ̀lú àwọn èèyàn. Ẹ má jò jẹ́ yín nìkan torí agbára wà nínú ẹ̀, ìyè wà nínú ẹ̀. Bá mi share ẹ̀ pẹ̀lú gbogbo àwọn ènìyàn. Mo dẹ̀ mọ̀ pé yóò jọ ṣe ọkàn àti ẹ̀mí oníkálùkù wa ní rere lórúkọ Jésù Olúwa. Àkórí ọ̀rọ̀ Ọlọ́run tí mo mú wá fún yín ní òní, ó ní mo pè ní this same Jesus. This same Jesus. Jésù yìí kan náà. Jésù yìí kan náà. Ó ní àkórí ọ̀rọ̀ mi. Mo fẹ́ bá yín sọ̀rọ̀ nípa ọkùnrin náà tí orúkọ rẹ̀ ń jẹ́ Jésù. This same Jesus. Hallelujah. Kó tó di pé a tẹ̀síwájú, mo fẹ́ jẹ́ kí èmi àti yín jọ ṣí Bíbélì wá sí 1 Corinthians chapter 15. 1 Corinthians chapter 15 verse 14. 1 Corinthians chapter 15 verse 14. Ìwé Kọ́ríńtì wà lẹ́yìn ìwé Róòmù. Out of Apostle Rome, Corinthians, 1 Corinthians chapter 15 verse 14. Let me read it in English language. It says, and if Christ be not risen, then is our preaching vain, and your faith is also vain. Yorùbá ló sọ dáadáa jùlọ. Ó wí pé bí Kristi kò bá jí dìde, asán ni ìwàásù wa, asán sì ni ìrètí tiyín pẹ̀lú. Mo láìpẹ́ bí Yorùbá bá wí ṣe sọ gan. Bí Kristi Olúwa kò bá jí dìde, ìwàásù gbogbo tá à ń sọ yìí asán ni. Kódà ìrètí tẹ̀yin náà ń retí, bá ṣe ti ìjọba Ọlọ́run àbí títí ayé yìí, asán ni gbogbo ohun ìbá já sí. So ọpẹ́ ni fún Ọlọ́run ẹni tí ó wù láti jí Jésù Olúwa dìde. Ẹ sà, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti gbìyànjú ẹ̀. Àwọn náà fẹ́ dán irú àjíǹde Jésù. Àwọn náà fẹ́ ṣerú tí ẹnìkan ò ṣe rí. Gbogbo ìwé ètò ẹ̀sìn ló gbàgbọ́ wípé ẹnìkan wá sáyé tí wọ́n ń pè ní Jésù. Ẹnìkan wá sáyé tí wọ́n ń pè ní Yísà ọmọ Mọ́ríámọ̀. Ẹnìkan wá sáyé tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Ẹ̀là ọmọ Àgbọnnìrègún. Ẹnìkan wá sáyé tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Olùgbàlà. Ẹ sà, ọ̀pọ̀lọpọ̀ olùgbàlà ló ti wá sáyé yìí. Àwọn náà ti ṣe iṣẹ́ ìyanu púpọ̀. Wọ́n ti dára gan-an. Wọ́n ti alẹ̀ lọ, wọ́n alẹ̀ bọ̀. Gbogbo àwọn èèyàn ló fẹ́ máa rí wọn bí ìgbà tó yẹ pé wọ́n lágbára ju tí wọ́n ń pera wọn lọ. Ẹ sà,
ọkùnrin kan tiẹ̀ wà wọ́n ń pe orúkọ rẹ̀ ní D. Lawrence. Ọkùnrin tó ń pe orúkọ rẹ̀ ní D. Lawrence ó dára gan ní ayé, kódà ayé ò lè gbàgbé ẹ̀ láéláé torí ó mì ayé lògbòlògbò. Ọ̀kan láàrin àwọn olùdásílẹ̀ ẹ̀sìn tí wọ́n ń pè ní idu ni D. Lawrence jẹ́. Ó kó àwọn ìgbìmọ̀ rẹ̀ jọ àti gbogbo àwọn orílẹ̀-èdè, ó sọ fún wọn wípé kí lẹ̀ ń wá lọ́rùn bíbélì, kí ló dé tẹ̀ ń dààmú ara yín nípa àjíǹde Jésù, kí ni Jésù ṣe tẹ́nìkan ò ṣe rí? Ẹ ó rí pé èmi náà máa kú, màá dẹ̀ jíǹde ní ọjọ́ kẹta, màá dẹ̀ tó gòkè rí ọ̀run bíi ti Jésù. Gbogbo àwọn èèyàn wípé D. Lawrence ò lè dán wò. Ẹ̀sà, D. Lawrence dán wò. D. Lawrence kú, àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ lọ gbèsè nígbà tó di ọjọ́ kẹta, ìyẹn precisely September 11, 1936. September 11, 1936, D. Lawrence jí kúrò ní ibojì. Ẹ ti gbọ́ rí? D. Lawrence jí kúrò ní ibojì òkú. Ó ní mo ti ṣe number 2, mo fẹ́ ṣe number 3, adéǹdérí gbogbo tí Jésù Olúwa ṣe. Ẹlẹ́ẹ̀kẹta yìí náà ni pé mo fẹ́ gòkè rí ọ̀run bí Jésù ti gòkè lọ. Ìtàn sọ fún wa wípé ní September 11, 1936, D. Lawrence bó ti fẹ́ máa gòkè rí ọ̀run, àrá bẹ̀rẹ̀ sí ní sán. Àrá sán pa D. Lawrence, ó já ẹran ara rẹ̀ jẹ́lẹ̀, yálàyàlá ló já ẹran ara rẹ̀. Kódà àwọn alátẹ̀lé rẹ̀ wọn ò rí bí sín sí nítorí pé ojú tí ẹsẹ̀ ẹ̀ wọ́lẹ̀ gẹ́rẹ́gẹ́. Lọ́sẹ̀ yìí mò ń bá yín sọ̀rọ̀ nípa ọkùnrin tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Jésù. Ọ̀pọ̀lọpọ̀ olùràpadà, ọ̀pọ̀lọpọ̀ olùgbàlà náà ti wá sáyé. Kí ni kí n sọ nípa Allen John Miller of Australia, ọ̀kan lára àwọn tí ó porúkọ ara wọn ní olùgbàlà aráyé. Arákùnrin ń gbé lórílẹ̀-èdè Miami, òun náà dá àwọn ayé lákòókò tiẹ̀. Wọ́n máa ń porúkọ rẹ̀ ní, wọ́n máa ń alias ẹ̀ ní Jose Luceda Jesus, Jose Luceda Jesus Miranda. Ìyẹn ni a man-made Jesus. Gbogbo àwọn wọ̀nyí náà tàbùkù orúkọ Jésù yìí. Gbogbo àwọn wọ̀nyí náà sọ̀rọ̀ òdì sí orúkọ Jésù pé kò sí tí Jésù ṣe táwọn náà ò lè ṣe. Ẹ̀sà, rádaràdá ló gbẹ̀yìn oníkálukú wọn. Ẹnì kankan nínú wọn, wọ́n bẹ̀rẹ̀ dáadáa ni wọ́n àparí ẹ̀ dáadáa. Ẹ̀sà, ṣùgbọ́n mo rí ẹnìkan tí ṣe Jésù, ọmọ bíbí Ọlọ́run kan ṣoṣo. Ẹni tí a fi fún wa láti kú ní Calvary. Ó wá lẹ́ẹ̀kan, ó ṣe iṣẹ́ ìgbàlà lẹ́ẹ̀kan, ó sì kú lórí igi àgbélébùú, ó jí dìde, ó gòkè rí ọ̀run lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀sà, ojú òtí ó ṣe iṣẹ́ yẹn ní àṣepé. Ìwé Hebrew chapter 8, tẹ́ bá lọ ka Hebrew chapter 8 verse 1, ó jẹ́ ó dímọ̀ fún wa pé ẹ̀ẹ̀kan lọ́dún ni olórí àlùfáà máa ń wọnú pẹpẹ mímọ́ lọ. Ẹ̀sà, láti ṣiṣẹ́ ìgbàlà fún ara tiẹ̀ àti nítorí àwọn ọmọ Ísírẹ́lì yòókù. But ẹ̀sà, eléyìí tí Jésù wá ṣe nítorí èmi àti yín ni. Ó wá kó bá a lè gbà wá lẹ̀ pátápátá. Ó wá láti wá sọ wá di ọmọ Ọlọ́run pátápátá. Lára àwọn ìdí tó ṣe wá ni pé ó wá sanwó ìtanràn wa. Ẹ̀yin gan mọ̀ pé mi àti yín àná wa ò dáa, inú ilé tá a ti jáde wa ò dáa. Tó bá ní ká máa wo àwọn bàbá wa àti àwọn ìyá wa ibi tí wọ́n ti ṣàn wá, oh my God, a ò yẹ lẹ́ni tá a bá pè lọ́mọ Ọlọ́run. Òpó tí ó gbé ẹ̀sìn Kìrìsìtẹ́nì ró, òun náà ni ìbí Jésù, òun ni ikú ẹ̀, àjíǹde rẹ̀ àti ìgòkèrí ọ̀run rẹ̀. Gbogbo àwọn chain ni Ọlọ́run perfect pátápátá. Ó ṣe àwọn iṣẹ́ yẹn ní àṣepé. Ó make sure wípé ó ṣe iṣẹ́ ìgbàlà èmi àti yín ní àṣepé tí ò dẹ̀ yọ sílẹ̀. Hallelujah, amen. Kí ni kí n sọ nípa ọmọkùnrin kan tí wọ́n ń porúkọ rẹ̀ ní Henry Cristo, ọmọ orílẹ̀-èdè Brazil. Henry Cristo yìí, kódà morúkọ tí ìbá pè, ó lè bí àpáàrà, magician ayé àtọ̀run ni. Gbogbo àrà tí Jésù dá láyé lò náà dá. Kódà òun náà tún ní àwọn àpòstélì 12 àti ẹ̀. Gbogbo à ń fúnyàn ló ń jẹ lágijù, gbogbo ẹ̀ ló náà dánwò. Gbogbo à ń lajú afọ́jú kékeré ni lọ́dọ̀ ọrú tiwọn. Henry Cristo, ọmọ orílẹ̀-èdè Brazil, àwọn èèyàn máa ń porúkọ rẹ̀ ní coming Christ. Nígbà tó wà láyé, ó jẹ́ kí gbogbo ayé ó mọ̀ wípé èmi ni Jésù tí mo gèkèrè ọ̀run. Ní Acts chapter 1 verse 11, tí àwọn áńgẹ́lì wá gbà, mo tún ti padà dé sáàrin yín báyìí. Ó lo gbogbo ọgbọ́n láti yí àwọn èèyàn lọ́kàn padà kúrò nínú òdodo.
àwọn wọ̀nyí Sátánì fún wọn ní agbára àti ìmọ̀ ìjìnlẹ̀ láti ṣí ojú àwọn èèyàn kúrò nínú ọkùnrin tí a ń porúkọ rẹ̀ ní Kristi nítòótọ́. Bọ̀ ọpẹ́ ni fún Ọlọ́run pé gbogbo àwọn ìrìn Kristo yìí wọn ò rí ṣe, rádaràdá ní ìgbẹ̀yìn wọn jẹ́. Hallelujah, amen. Àjọkà nínú 1 Corinthians chapter 15 verse 14 ni ó ní bí Jésù Olúwa kò bá jí dìde, asán ni ìgbàgbọ́ wa, asán sì ni ìrètí ti yín náà pẹ̀lú. Amen. Ẹ jẹ́ lọ sínú Matthew chapter 28. Mo fẹ́ fi nǹkan kan yín níbẹ̀. Matthew chapter 28. Ẹ má gbàgbé olùràpadà mi ti sọ àwọn ìṣẹ̀lẹ̀ tí yóò ṣẹlẹ̀ nípa ikú rẹ̀, nípa àjíǹde rẹ̀ àti ìgòkèrè ọ̀run rẹ̀. Ẹ̀sà gbogbo ẹ̀ ló múṣẹ. Ẹni tí a fi ṣe ọ̀dọ́ àgùntàn Ọlọ́run, ẹni tí a mú lọ sí ibi ìpa, àní bí àgùntàn, kò ya ẹnu ẹ̀, ó ya dí, kò tí ẹ sọ̀rọ̀ nítorí èmi àti ẹ̀sà mọye ìyà tó jẹ lọ́wọ́ Pílátù, mọye ẹ̀sìn látọ̀dọ̀ olè apá òsì. Ẹ wo bí àwọn èèyàn tí ń kọjá lọ ṣe ń fi ṣe ẹlẹ́yà lórí igi àgbélébú. Wọ́n wí pé ìwọ tó gba àwọn èèyàn là, gba ara rẹ là. Bíbélì pé àwọn kan ń tutọ́ sí lára. Eléyìí tó dùn méjì mbẹ̀ ó ní ti aṣọ ògo tí Jésù Olúwa ń wọ̀. Bíbélì pé aṣọ rẹ̀ yẹn kò ní ojú ràn, àkànṣe aṣọ látọ̀dọ̀ Ọlọ́run Olódùmarè wá. Ṣùgbọ́n lọ́jọ́ tí Jésù kú tàbí lọ́jọ́ tó fẹ́ kú, aṣọ yìí gangan ni tágẹ́ẹ̀tì àwọn sójà Róòmù. Bíbélì pé níbi tí aṣọ rẹ̀ ṣe dáadáa tó, wọ́n pín aṣọ rẹ̀ láàrin ara wọn. Ìyẹn ni arákùnrin kan tí wọ́n ń porúkọ rẹ̀ ní Austin Matthew, ọ̀kan lára àwọn onímọ̀ ìjìnlẹ̀ nípa Bíbélì, nígbà tí ó ń tú ọ̀rọ̀ Ọlọ́run yẹ́lẹ́yẹ́lẹ́, Matthew Austin, ó wípé aṣọ tí wọ́n fi sin Jésù nínú ibojì, àwọn olè tí wọ́n máa ń fọ́ ibojì káàkiri, aṣọ yẹn ló yẹ kí wọ́n kọ́kọ́ gbé, ká ní pé wọ́n wá jí òkú Jésù gbé ni. Ẹ̀sà nígbà Jésù wà láyé, àwọn sójà Róòmù wọ́n ya aṣọ mọ́ lára torí pé owó laṣọ ẹ̀ jáwó. Ẹ̀sà aṣọ tí wọ́n sì tún fi sin Jésù ó tún dáa torí aṣọ tuntun ni, ó tún fine gan, ó rẹwà gan ju aṣọ tí ó wọ̀ gbà tó wà láyé lọ. Sà tó bá jẹ́ pé olè ló jí òkú Jésù gbé, èmi gbàgbọ́ wípé aṣọ tí wọ́n fi sin nínú ibojì, aṣọ ẹ̀ ló yẹ kí wọ́n lọ jí gbé. Bọ́ Bíbélì wípé wọn ò jí aṣọ rẹ̀ gbé. Nígbà tí àwọn áńgẹ́lì yẹn tán yí òkúta kúrò lẹ́nu ibojì ní ọjọ́ kẹta tí ṣe irú àyájọ́ ọjọ́ òní, wọ́n yí òkúta kúrò lẹ́nu ibojì, ọ̀gá ògo jáde kúrò nínú ibojì, Jésù ọmọ Ọlọ́run jáde kúrò nínú ibojì. Ẹni tí ayé ti rò pé òkúta ló máa dá dúró, òkúta ò rí dá dúró. Ó wí pé ikú oró rẹ̀ dà, ìsà òkú ìwọ ò ní pamọ́. Ẹ̀sà ẹ jẹ́ ń fi àkókò ìgbàdúrà fún gbogbo ojú tó ń wò mí níbi tí ó ti ń wò mí lákòókò yìí. Mo sọ tẹ́lẹ̀ lé yín lórí, àwọn òkúta ayé tó dí yín lọ́wọ́ tó lẹ̀ ò ní ṣe rere, látòní lọ ó mú kúrò lójú ọ̀nà yín. Agbára tó yí òkúta kúrò lẹ́nu ibojì Jésù, àwọn òkúta ìdíwọ́ àti ìdènà tí wọ́n fi ṣe yín mọ́ ojú kan ṣoṣo, lónìí a ó yí kúrò lójú ọ̀nà yín. Ayé yín yóò gba àjíǹde, ìpè yín yóò gba àjíǹde, iṣẹ́ yín yóò sọjí padà ní ọdún yìí. Ọ̀nkú ìgbéyàwó yín máa sọjí, àwọn ìrètí yín lọ́dún yìí máa sọjí. All your expectation will receive revival this year in the mighty name of Jesus. You will resurrect once again. Hallelujah. Nínú Ezekiel chapter 37, wòlíì Ezekiel wípé ẹ̀mí Olúwa bà lé mi, ó mú mi lọ sí àfonífojì kan tí wọ́n ń pè ní egungun gbígbẹ. Olúwa wípé Ezekiel bẹ̀rẹ̀ sí ní sọ tẹ́lẹ̀ lórí àwọn egungun yìí kí wọ́n bá lè yè. Ẹ̀sà èmi náà sọ tẹ́lẹ̀ lónìí gẹ́gẹ́ bí Násírì Olúwa. Ojú gbogbo tó ń wò mí lónìí, àsọtẹ́lẹ̀ Jèhófà ni mò ń sọ yìí, àṣẹ Jèhófà ni mo fi ń sọ̀rọ̀ yìí. Mo dúró nínú agbára Jésù Olúwa àti nípa ẹ̀mí rẹ̀. Mo sọ àsọtẹ́lẹ̀ pé ohun gbogbo tó ń dòkú ní ayé yín, bí a ti jí Jésù dìde ní ọjọ́ kẹta, lórúkọ Jésù wọn yóò di àyè padà, wọn ó di àyè padà. Ọ̀nkú yìí ibi tí ayé dá yín dúró sí tán ti ní pé ibẹ̀ ni yóò máa wà, àníjó kú òun bẹ́ẹ̀. Lẹ́fúlẹ̀ àìdáàsò káìtò ní àdàbà ìkàtẹ́sì àdé, bí ẹ bá lè ṣe àmì ní ìgbà mẹ́ta níbi tí ẹ ti ń gbọ́ mi, lórúkọ Jésù agbára àjíǹde Ọlọ́run yóò mú yín kúrò níbẹ̀. Amen. Ẹ já lọ sínú Matthew chapter 28. Mo fẹ́ fi nǹkan kan yín níbẹ̀ ni kẹ́ bá lè mọ ohun tí àjíǹde rẹ̀, kẹ́ bá lè mọ iṣẹ́ tí wá ṣe. Hallelujah. Amen. Matthew chapter 28. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti verse 1.
I would like to read it in English. In the end of the Sabbath, as it began to dawn towards the first day of the week, came Mary Magdalene and other Mary to see the sepulchre. Verse 2. And behold, there was a great earthquake, for the angel of the Lord descended from heaven and came and rolled back the stone from the door and sat upon it. Áńgẹ́lì yẹn yí òkúta kúrò lẹ́nu ibojì, ó sì jókòó lé. Áńgẹ́lì yẹn ni mo rán sí ilé yín lónìí. Áńgẹ́lì yẹn ni mo rán sí iṣẹ́ yín. Ọ̀nkú tí ó ń wò mí yìí. Áńgẹ́lì yẹn ni mo rán sí ọ̀rọ̀ ìgbéyàwó rẹ̀. Ọ̀nkú yìí, áńgẹ́lì yẹn ni mo rán sí ojú ọ̀nà traveling ẹ̀. Ohun gbogbo tó ń di ọ lọ́wọ́. Ohun gbogbo tó dúró lójú ọ̀nà ẹ̀ tó ní òun ò ní jẹ́ kó lọ ní ọdún yìí. Áńgẹ́lì tó yí òkúta kúrò lẹ́nu ibojì Jésù, ó máa yí kúrò lẹ́nu ibojì ayé tiẹ̀ náà. Gbogbo òkúta ayé, àwọn òkúta ìdènà, àwọn òkúta ìdìgbòlù lójú ọ̀nà ẹ̀ tó ní pé ò ní rí àrà tí ń bẹ nínú ẹ̀dá lọ́dún ìlà yìí kúrò lójú ọ̀nà rẹ̀, wàá dẹ̀ di aṣẹ́gun lórúkọ Jésù. Verse 3 wípé the countenance of that angel was like a lightning and his raiment white as snow. Verse 4. And for the fear of him, the keeper did shake and become as dead man. Gbogbo ẹni tí ó ti ọmọ ilé, àwọn tó ti ọmọ ojú kan àti àwọn olùṣọ́ àti ẹni tó ní kan ti ẹ̀mọ́ bẹ̀, gbogbo wọn máa dàbí òkú látòní lọ. Agbára jíǹde Jésù mo fi ń sọ̀rọ̀, mo ń sọ̀rọ̀ nípa ọkùnrin náà tí a ń porúkọ rẹ̀ ní Jésù, ẹni tó dá odó sójú kan àti áńgẹ́lì òkùnkùn tí wọ́n fi ń ṣọ́. Mo pàṣẹ kí áńgẹ́lì Olúwa kó jáde sí gbogbo wọn lónìí, kí wọ́n dàbí òkú, kí wọ́n di ohun asán. Àmín nígbà mẹ́ta ni kò ṣe. Ọ̀nkú ìṣe àmín nígbà mẹ́ta. Gbogbo ẹni tó lòun máa dá odó tó lòun ò ní jẹ́ kó jẹ́ èèyàn, ò ní jẹ́ kó lọ. Lórúkọ Olúwa wọn yóò dàbí òkú, wọn yóò dàbí òkú. Sọ̀rọ̀ jáde dáadáa, ṣe àmì ẹ̀ dáadáa, wọn yóò dàbí òkú. Ó ti rí bẹ́ẹ̀. Amen. Verse 5 wípé, and the angel answered and said unto that woman, fear not ye. Ẹ bá mi sọ fún ẹni tẹ́ ẹjọ́ dúró, ẹ sọ fún náà pé fear not ye. Ìwọ náà má bẹ̀rù. Bro, wọ́n ní kì í sọ fún yín ni ẹ má bẹ̀rù. Ogun yẹn kì í ṣe ogun yín. Lóòótọ́ lẹ lè dá yí òkúta ikú lójú ọ̀nà. Ẹ ti sa gbogbo ipá yín, ẹ ti lo gbogbo agbára yín, ẹ ti lo gbogbo ọgbọ́n tó wà lórí yín. Bọ́ ẹ rí òkúta yẹn yí, wọ́n ní kì í sọ fún yín pé kì í ṣe ti yín. Ẹ lè dá yí ní tòótọ́. Ẹ pe áńgẹ́lì Olúwa sí, ẹ pe Ọlọ́run sí, ẹ pe orúkọ Jésù sí. Olówà ní nkẹ́ òkúta. Olóṣì wà ní nkẹ́ àwọn áńgẹ́lì tán máa ń yí òkúta. Ó mọ bí yóò ṣe yí àwọn òkúta yẹn kúrò lójú ọ̀nà. Ó mọ bí yóò ṣe mú ìdènà yẹn kúrò lójú ọ̀nà yín. Ó mọ bí yóò ṣe fún ẹ̀yin ní ìṣẹ́gun. Kíkẹ́ ẹ pé Bíbélì pé àwọn tó bá ké pe orúkọ Olúwa, àwọn láwùgbàlà. Jeremiah 33 verse 3 wípé ké pè mí, call upon me and I will answer thee and I will shew thee a great thing which ye know it not. Ohun tí o mọ̀ yóò fi hàn ọ́ bí o bá kígbe pé Bíbélì pé áńgẹ́lì yẹn sọ fún àwọn èèyàn pé má bẹ̀rù. Ẹ̀yin náà má bẹ̀rù ọ̀nkú. Òkúta tẹ́ ò lè dá yí yẹn, wọ́n á bá yín yí. Ìdènà tẹ́ lè mú kúrò lójú ọ̀nà yẹn, wọ́n á bá yín mú kúrò. Ọwọ́ tó dá yín dúró yẹn, wọ́n á mú kúrò lójú ọ̀nà. Iṣẹ́ tó kù yẹn á dìde lọ́dún yìí. Mo sọ tẹ́lẹ̀ lórúkọ Olúwa, ìgbéyàwó tó kù á dìde lọ́dún yìí. Owó yín tí wọ́n fi pamọ́ sí ipò òkú, wọ́n máa fi lé yín lọ́wọ́ ní ọdún yìí. Iṣẹ́ tí ò ṣiṣẹ́ dáadáa yẹn lọ́dún yìí yóò bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́. Ohun gbogbo tí wọ́n ti sọdòkú ní ìrìn àjò ayé yín ló máa gba àṣẹ ìsọdà ayé. Torí áńgẹ́lì yẹn ó sọ fún obìnrin yẹn pé má bẹ̀rù. Màmá, ẹ̀yin náà má bẹ̀rù mọ́. Ẹ mú ọkàn yín le. Àǹtí má bẹ̀rù. Lọ́dún yìí ni wàá ṣe wedding yẹn. Gbogbo ẹnu mo fi ń sọ fún ẹ. Bro, má bẹ̀rù mọ́. Ibi tó fẹ́ lọ yẹn lọ́dún yìí ni wàá débẹ̀. Gbogbo àwọn promises tó ti gbọ́ yẹn ó máa ṣe lọ́dún yìí. Ọdún ilé gẹ́gẹ́ ló máa ṣe. Wàá ra mọ́tò yẹn. Wàá kọ́ ilé yẹn. Wàá ṣègbéyàwó yẹn. Wàá bímọ yẹn. Ohun gbogbo tó dàbí òkè ìṣòro níwájú ẹ, gbogbo ẹ̀ náà máa sọ di pẹ̀tẹ́lẹ̀. Ẹ̀sà tó bá ṣe é ṣe fún Ọlọ́run láti pàṣẹ pé kí wọ́n yí òkúta kúrò lẹ́nu ibojì Jésù tó dẹ̀ rí bẹ́ẹ̀ látòní lọ. Gbogbo ìkúta ìdènà àti òkúta ayé lójú ọ̀nà yín lórúkọ Jésù wọ́n máa yí kúrò ńbẹ̀. Ẹ ṣàmì ní ìgbà méje.